Ghana, she banga, Ibilala, Monticana, I go faja, but my kana, yeah. See the way she do. Go CD, go CD, go. Go CD, go CD, go. Go CD, go CD, go. Say CD, give me Baba share. CD, give me mood right now. Manager, kaya kini. Abojú kára bí àjèrè. Fún mi pọ́ọ̀mù jáde. Láyé yóò rí ìtẹ̀lẹ̀ ọkọ̀ sí mo bá ròyìn ọwọ́ wa. Táwọn wọ́n ṣẹlẹ̀ fídíò. Sídìí táwọn wọ́n ṣẹlẹ̀ fídíò. Ọ̀gá. Kí ni bẹ́ẹ̀ ẹ̀rọ Igbo? Spaghetti the rice. Ha! N tó ṣe láti wà láìsí. Abojú lu kára bí àjèrè. Sẹ́yìn ẹ̀yẹ wò mí. Nínú wọn lára dé. Wọ́n máa ń sọ oúnjẹ lójú oorun. Ó túmọ̀ sí pé abínibí ó yàtọ̀ sí ability. Kiri lọ. Bàbá náà rè. Báwo wèrè rẹ sọ̀rọ̀? Ẹ̀yin wèrè. Iṣẹ́ oúnjẹ yóò pín. Ẹ wá ní òun jẹ́ kí ìrìn náà. Kìí ṣe ilé fún táìmù ni. Ẹ má bínú. Ṣé àwọn tá à ń dó dé ni? Láyé ní IT yóò balance, ìkan ga ìkan kúrú. Olóògùn business partner máa ń dọ́gba ni. Wọ́n bá ní ẹnìkan bẹ tó so oúnjẹ fọ́jọ́ mẹ́ta. Ni wọ́n bá bi mí léèrè pé ṣé mo lè so oúnjẹ fún ọjọ́ mẹ́ta àtààbọ̀. Mo bá lè ní. Èso oúnjẹ fọ́dún kan. Wọ́n bá ní tí mo bá ti ṣe o àwọn gómìnà o àwọn oríṣiríṣi wọ́n wá máa wò mí wọ́n máa fún mi lówó o. Ọ̀rọ̀ tí wọ́n sàrẹ̀sọ wọ́n sàdárúkọ mílímílímílímílímílí nínú. Purpose kama. Wọ́s. Sórí ní tí ń sọ yẹn, ó fojú jọ gbígbà o. Go CD, go CD, go. Go sí di ẹjọ́ mi. Máa ń gbọ́ ní ẹ̀ka kan ó sì di ó kó sì di ó kan. Ẹ sọ fún mi bẹ́ẹ̀ sọ yìí.